ọkọ ti ya o e to ti si mi moni moro ti mo fe pa yin esun o mi o ọkọ ti ya o e to ti si mi moni moro ti mo fe pa yin esun o mi o alawe maso. Ọkọ ti ya o, tẹ́tí sí mi, mo ní mọ̀ tí wọ́n lọ gbá yàn ọ́, ẹ̀sùn ọ̀la. Ọkọ ti ya o, tẹ́tí sí mi, mo ní mọ̀ tí wọ́n fẹ́ báyìí, ẹ̀sùn ọ̀la. Láyà àtijọ́, lọ́kọ́ láyà, wọ́n jọ ń pè wọ́n jíwọ́. Àtijọ́ Jibọ́yà, aláwọ̀ lọ́kọ́ láyà, wọ́n jọ ń pè mí dáadáa. Ìyàwó òjìyàn ọkọ, ọkọ òjìyàn ìyàwó à. Wọ́n pọ̀ra wọn lẹ́nìyàn alábíbáṣọ́, òótọ́ kò bá ń fẹ́. Níyàwó bá fẹ́, ohun tí àwọ̀ bá ṣe o, lọ́kọ́ ẹ̀ máa gbà o. Àwọn láìsí ẹ gbọ́dọ̀ ojú bọ́ ọlọ́run àti ogun. Àtijọ́sẹ́ lọ́kọ́ láyà, wọ́n jọ ń pè mí dáadáa. Òun tọ́kọ̀ bá fẹ́, ìyàwó máa fẹ́. Òun táyà bá ṣe, lọ́kọ́ ẹ̀ wá gbà o. Láyé sí iye pọ́nmi o. Gbogbo nǹkan ti ṣe ń jíjí bá. Gbọ́kọ̀ bá sọ eré, ìyàwó àṣọ bí. Bàbá ṣe pé yàwó bí oṣù mẹ́fà, wọ́n ti gbà gbogbo ẹrù wọn. Wọ́n ti lọ́lọ́ ọkọ̀ alóhùn ṣe mọ́. Ìyàwó àti àdágbé o. Ẹ jọ ìgbéyàwó ti ní Ajíbọ́lá ẹsẹ̀ ó ti gbẹ́gọ́. Tí tọkọtaya wọn tọ́tijọ́ ń gbé bọ̀ 21 years ago. Kì í ṣokèrè mí. Ẹ má rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdé lábẹ́gàbá sí ni wọ́n ṣe gbéyàwó. Mo rántí ọmọ Eniola ní 2005 Alábí Ojúwà. Mo rántí pé mo bá wọn sọ lórúkọ Alábí Ọláhàmáìkà 17 years ago. Eniola ọmọ Bosman ọmọ Miriam. Mo rántí pé mo bá wọn sọ lórúkọ Alábí ní South Africa. Alábí lọ́dún. Àwọn ilé wọ́n ṣe dáadáa. Àwọn tọkọtìyàwó wọ́n ṣe òun dáadáa. Wọ́n ń gbé pípọ̀ dáadáa lọ bí ó bá súnmọ́ bí bá ṣe kúnlẹ̀. Fasimá wọn dá lóògùn èdè.
Baba Asu, Masuna Honda Luso. Baba Asu. Masuna Honda Luso, Baba Asu, Masuna Honda Luso, Baba Asu. Osma, South African Base, South African Base. Iye Basu, Ogo Lady Gomeria. I know only Pini Okule Labaga mi ala fi orin lo. Awon don se pe awa. On the 6th of August, year 2022. Oh, John the Fan. Oh, Sugar John. Saturday Akoko. Akoko ninu oko sala bi ola oko oko. New Kenalan, New Baga, Lagos, Kuleba, Aswa, New First Lagos, Kuleba, Brighton, Kuleba, Kuleba. Jia, Maria, you are in Agogo Bazo. Oni mo se se jiwara ba so tele o. Pastor Peter, you want to show head in me, Senor. Go while you walk. Come on, boy, let's show that. No come for any advice, Nijo. My shit, I help you, y'all. Pastor Peter, you look like you show head in proper. Now, I want to show what you want. Oh, she tell her, on your machine. You are playing, you are putu. Tell her, on your machine. Baja, come on, they call her, Baja, come on, kiss your lady. Little, what is she working for? I got my set to show the guy. Oh, you put out two buses. Baja, no. And it's here to Baja, no. One way, you could have the tower, oh. Loti meri ya Omo ni bini Aji mo la ara alaka Ba wa si mo chariya Ota chariya meri ya O shomo be